Ìgbà Jésù pẹ̀lú àwọn ọmọ rẹ̀ wọ́n lọ, wọ́n dé abúlé kan. Lé ọmọbìnrin kan yẹn ń pe orúkọ rẹ̀ Màátà, ó gbàlejò Jésù sí ilé rẹ̀. Màríà, àbúrò Màátà, sì jókòó sí ẹ̀gbẹ́ ẹsẹ̀ Jésù, à ń gbọ́ ọ̀rọ̀ ti ẹnu rẹ̀. Àsìkò náà, Màátà ń ṣe onírúurú iṣẹ́ láti lè fún gbàlejò Jésù. Màátà wá sọmọ Jésù, á sọ pé, Olúwa, ṣé kò sì ṣe nǹkan fẹ́? Pé àbúrò mi fún èmi tẹ́ sílẹ̀ sí ẹnu iṣẹ́, sọ fún pé kó wá ràn mí ọwọ́. Olúwa sì dáhùn, á sọ pé, Màátà, Màátà, ó ń ṣàníyàn, á sì ń yọra rẹ̀ ẹnu fún un púpọ̀. Àmọ́ nǹkan ṣo tẹ́ ló ṣe kókó. Màríà ti yan ipa rere, yẹ kò sóni ọlẹ́gbàá kúrò ọ̀fù.